Assalaat ni ba se titi aye mi o mo omo ni ma tele ki ma ba mo omo ni ma tele ki ma ba ju mo omo ni ma tele ki ma ba ade ka bo pa mi apeta uda mi ga o mo omo ni ma tele ki ma ba ju ah ka to ki mo omo o ye ka koko ka won afa wa tori bi o ba si afa ni a o le ba na bi ka no bi to ju re olohun ba fu wa a ni ulama o wa sa tu li anbiya ye eni a pon le sara mo alfa wa ibi ki bi ta ba ti ri won ka ti ti ki won ka bere mo le ka so pe a no ko mo ra tori bayi la ro le awon wa Nobi to ti lo aso Olorun be lara afa to duro se se to si tun jododo Fodila ti se Ahmad Afulani Isolade baba Olorun to ba fun yin dapo wa ko fun yin isigaba ni fafa bi Olorun to ba fun yin dapo wa ko fun yin isigaba ni fafa bi Baba boro kini se Abdullah Fis baba ni gugu omo le patapata gugu te ba ti wi Olorun ma ba gbo eyi te ba party Olorun ma party Olorun to ba fun yin daku ma ko fun yin isijaba ni yi fafa bi yin Olorun to ba fun yin daku ma ko fun yin isijaba ni yi fafa bi baba ni wa si oni e se Olorun ba te so fun wa o wo wa ninu opolo o wo wa lori alaike pupo Edumare satira mo ni baba to se ni laju mu Olorun oba ko ni ba be je lai lai baba Allahu ya la show of Lagos Maliki ya midi ya rabbi mo bebe o Olorun ma je rogun wa ko ba baba Allahu ya la Maliki ya midi ya rabbi mo bebe o baba Olorun ma je rogun akoba tori na ibanu je oda Olorun ma fi kan yi o o pe ni ti o ko ti o ko yi o e ma sha mi ko Olorun ma fi ko won ani ya rabbi Allahu ya la Maliki ya midi ya rabbi mo bebe o Olorun ma je rogun akoba baba omo kolegbe fi sose omo kolegbe fi sose Qurani teke lo si o godo ta omo kolegbe fi sose se o Lagos omo kolegbe fi sose baba omo kolegbe fi sose Qurani teke lo si o godo ta omo kolegbe fi sose Alhaj Fatiha Adoniade Williams-Balogun Olorun to fọgbọn yi si eninu ko ni gbọgbọn ro je laelae ko ni sure ko ni re tori pe eni to ba n se iru eyi o n pepe soju ama Olorun ọba ni o ba ri dakule nibe asu ntọrun ọrọ elekunmari ọba ko ni sure Fatiha eniyan ba gbara pupọ aye ariri agaga to ba tun bu rewa iye gan logun ẹni tó ń ṣe dáadáa tí tẹ wẹ tàgbà máa ń kọlé báwọn kan bá ti ṣe dé sóbè máa jẹ ń lọ àwọn kan wá tó máa ń pe bọ̀lọ̀ kí ló bá ká fetí àpalógun má mi kàn bá ṣeré lọ àwọn tó ń bú ẹlẹ́yìn yóò padà wá tún bá ẹnu tì mí wọ́n fi gbọ́n ìṣà tó ń fọ́n bù
What a small fellow, no more bullet, how I tend to. What's in my work I need to do there for rescue? Money like to give my mommy, Larry, a son, Iago, a Shiaguba, a Bonoqua, what to do, Ramadan lecture. I shall not do any, what to do to go out, et in my Nicola, where I'm happy. Ever give my mommy, if I knew it, to go to the Ramadan in Moki. I'm only got it to come up. I'm in the body. I'll be out to marry what you have been married to say you look. Or whoever came up in the way, keep your money monkey. After that, this Nabian Wawa, ever put on the Mustafa, I was sure I grew right to or join in here at the show. I was sure I got it. I was sure I got it. Akiola, Eshia Dube, Ebono Pago Dide. Kabikorede, Iyadada, Mamamabi, Otokoli, Gopole, Matamata, Nimoki. Deni, Famosori, Baba, Nidada, Oloile, Fadila, Tishay, Abdurasa. Eba, Notoju, Golugo, Kamilu, Bopo, Oloile, Afani, Eyo Afani, Oma Afani, Otin, Naraba, Yino, Ayin, Naramo, Edu, Maribafi, Soro, Relayla. Mordino, Tumio, Ashabiade, Baritide, Bible taught you Emmanuel. I'll come rugged there. Olori ireni awa. Kami lukopo. Olori ireni. Oti naraba yino. Imagine what you know, man. No, no, my name is Mario Baba Sabiashe. Kami karele baba mi. Ogami. Anatile yimi. Anatile adurasa. Agbamolo. Tiko kwaye kwe lagbawo. Akeweje. Niko kwe isayi patapata. Nitile toko. Baba Adini of the whole universe, any man should refer to our father, no you go to your Adini, any man go to our father, Lori, now our father, man go to your Adini, for you not to say Abdul Razak, Baba Adelike, I be Adem, Baraba Babi Oka, Okuni Mude Mude, Mi Kanda Imo Segi, I be Ade, Solo alla nebbia la credenza.